èyí gbẹnu tán ọ̀dájú báńdíìtì pàdánù ọmọ àti mọ̀lẹ́bí 9 lẹ́ẹ̀kan ṣoṣo. àwọn àgbà bọ̀ wọ́n ní ìran abẹnilórí kan kì í fẹ́ kí wọ́n gbé idà gba orí òun kọjá. òwe yìí gan ló ṣe déédéé ipò tí ọ̀dájú jankoríko báńdíìtì kan tí wọ́n ń pè ní Àdó Àlẹ́rò wà lásìkò yìí. Àlẹ́rò ló jẹ́ kànrànjàngbọ̀n ìjàngbọ̀n tó máa ń yọ àwọn ènìyàn ìpínlẹ̀ Zamfara àti agbègbè rẹ̀ lẹ́nu tí orúkọ rẹ̀ sì jẹ́ ìkàyàgbá fáwọn èèyàn bẹ̀. lọ́wọ́ yìí inú ìlà-ìlò àti ìpòrúurú ọkàn ni ọkùnrin báńdíìtì náà wà báyìí. ṣé wọ́n ní ọjọ́ gbogbo ní tolè ọjọ́ kan ní tolóhun. ṣebí iṣẹ́ ìṣe Àlẹ́rò àti àwọn ìṣọmọgbé rẹ̀ láti máa kógun jàlú pànìyàn bí ẹni pajábọ̀gún náà ni wọ́n tún fẹ́ lọ ṣe kí ọwọ́ ikú burúkú tó yáwọ́ tó ká wọn mọ́. níbàámu pẹ̀lú àbọ̀ òròyìn ìfimúfínlẹ̀ ikọ̀ Zagazola Mahama tó máa ń tọpinpin ìgbìyànjú àti akitiyan ìgbógun ti ìgbésùmọ̀mí lápá òkè ọya pàápàá jùlọ lẹ́kùn Lake Chad. wọ́n jẹ́ kó di mímọ̀ pé ọmọ Àlẹ́rò kan tó jẹ́ ọkùnrin àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ bíi 8 ọ̀tọ̀ọ̀tọ̀ tó súnmọ́ dáadáa ni wọ́n pàdánù ẹ̀mí wọn tó sì tún jẹ́ pé alùpùpù ìyẹn ọ̀kadà tó ń lọ bí 30 òun ló jẹ́ wípé ó tún pàdánù lásìkò tí ikọ̀ elétò ààbò ilẹ̀ wa dojú kọ wọ́n ní abúlé kan tí wọ́n ń pè ní Doma nípínlẹ̀ Katsina. gẹ́gẹ́ bí àbọ̀ ìfimúfínlẹ̀ tó jáde lánàá lọ́jọ́ 9 oṣù kẹjọ ọdún tá a wà yìí ni ó jẹ́ kó di mímọ̀ pé kò sí ìkankan nínú àwọn alùpùpù tó ń lọ bí 30 níye tí Àlẹ́rò fi rán àwọn ìṣọmọgbé rẹ̀ ní iṣẹ́ burúkú yìí tó padà sílé nítorí gbogbo wọn pátá làwọn ẹ̀ṣọ́ aláàbò Nàìjíríà yanjú dànù tí wọ́n sì kú fínfín. ààbọ̀ ìfimúfínlẹ̀ náà tẹ̀síwájú pé ní nǹkan aago 4 ìrọ̀lẹ́ àná kù ìṣẹ́jú 9 ni wọ́n gan ni Àlẹ́rò tó ń dá wa alùpùpù kiri àdúgbò Sakiya Dutse, Igi àti Aswala ìyẹn lápá òkè ọya tó sì jẹ́ pé àdánù tó bá ọ̀dájú jankoríko báńdíìtì yìí ló dàbí ẹni wípé ó bá lákọ gidi gan ni nítorí wọ́n ní ó jọ ń pé ẹ̀rù ti ń ba ọkùnrin náà pé kó má jẹ́ wípé omi ti fẹ́ tán lẹ́yìn ẹja rẹ̀ pàápàá jùlọ lórí ibùdó ìwakùsà kan tó ti ń wakùsà lọ́nà àìtọ́ tó ń bẹ ní Gidan Buhari ní wọ́ọ̀dù Chedia níjọba àbílẹ̀ Safe nípínlẹ̀ Zamfara tó sì ṣeé ṣe kí ikọ̀ aláàbò kan tí wọ́n ń pè ní Yensake kí wọ́n lọ gbéná wojú jankoríko tí ògúlùtù rẹ̀ ṣẹ̀ṣẹ̀ kó sínú omi yìí tó dàbí ẹni wípé ara ti ń rọ̀. gbogbo èyí ló ń wáyé láàrin bí àwọn ọmọ ológun ilẹ̀ wa tó ń jagun fẹsẹ̀yàmà nípínlẹ̀ Zamfara, Katsina àti àwọn ìpínlẹ̀ tó súnmọ́ ṣe ń finá mọ́ àwọn agbésùnmọ̀mí jankoríko àtàwọn ọ̀tá ìlú mìíràn. ìròyìn ikú gbajúgbajà òṣèré Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ló ti wá.